Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Kini mo ngbona? Mo tender apology for our fans mi. Eyin bloggers e lo gbe. Eni emi tender apology fun toyin. Toyin. Toyin to je pe o nero buruku ni e. Gbogbo video were to gbe kiri. Ode eyan gan mo pe o se cook e up ni. Lenu ana e sare gbe camera, e sare loya. Ori boy boy e na wo bayi wo bayi. E ti ri maga. O nero ni ele alagbo omo lo bi mo si. Mo so mo tun so. Gbogbo awon ti mo so. Until to ba dekun ibaje lori oro mi toyin. Until then lo ma ni sin ni. To ba dekun ibaje lori oro emi alakoke, o ni sin ni. O ne ne sin ni. Sori awon followers eyen, keep tagging me. E ma wa ke awon no ma ti e sinu bi ti o fe lo. Ogbon ti mo so, e woju mi dada. Emi o nse awon te ma dun mawuru mo to ma sase be chia. Mi o sabo si anybody. So mo le duro sori o talking fight for right mi. Emi emi leyin le ndu mawuru mo. O ni ni ti mo ni ro ni e. Sori ipo to kan le bayi ni ton mommy ati ba bo se pade. Ogbon mi, onti ti awon ara Nigeria ton ba pi e pe to yin. Lori wo bi bole. She won to pe lojo to bi mo ta be ya yo mo. Iwo n wish o melo mi. Pe o le wait ko gbo pe o ku tomo tomo gbogbo yin de nwo emi ti mo pa se mo to se fun mi e mo te ba mo ko ti to yin se fun mi e mo pe eniyan eyan buru iwo emi attend apology ma ko si fun elenu enu e to dabi na pionito yen mo ro pon di e emi attend apology letter fun wo laduru ka to se fun mi o mo pe ka ma ka yan o de si se ka yen lo up to now. Abi o si se kayen lo wa ro pe madake mi o le dake fun e o egun ati yoruba le mi o le dake fun e emi omo akin funra mi to ba se ngbe bo mama padi e gbogbo eko oni sun lori oro yi gbogbo Nigeria oni sun until to ba change control your followers control them and tell them to live by premises or else ja sese bere laarin emi ati e so ngbo mi indomie ton fi kerosene se ni o ni jeto o le o to be o gbo mi kan ti mo so fun e o niro omo kekere iwo to pe ngba to nse ti e fun mi o mo gba ngba to nse to n pe mi o pe mi lelede o le mi elede o le mi omo kini kan emi omo kini kan emi nlare toro ta temi oni le ota temi oni moto awon eyan ri e ngba to n bu mi to n pe mi lelede to n pe mi lomo ran kiran but mo a de lohun o fe ku o sese bere sori itan to cool ba itan ta fe lo bye bye itan yen bad yin ro pe wo gan ti gbo tan yen ri until to ba jawe bi je lo ma ri oko bale to ba ti se nkan to ye ko se toyin a sese bere yin toyin are maku bawo ni so wa dada ile alagbo omo to bi mo si to n paro. From reliable source. Woni o ti sanwo ton gan o ti rowo gba bi omo. Ma paro ni waju iwo ati Olorun. Ogi lo nfo mo yen mu lati jo to ti daye. Ti ko de da jaje sita ko so fa won eyan. Ibi ti se ti bere si be mu le bi egbe isu. Tori ti se o ba si ninu eje. O ni ma target awon ton se daada lawujo ko ni awon loku to fe ma baja laise lairo e sori emi onisowo lemi o gbo mi emi o ran ya laya e omo to bi o value e o ko n pariwo o n breastfeed iwo n breastfeed emi ti mo se de latoja nko se mi o deserve ati rest. Oh, Jackie, you need yasimi wo go le sun tomo tomo e. So whine Olorun ni. Are you whining God? Toyin. Lo san gbese ni le alagbo omo to bi mo si kon le gbe bi omo le. Gbogbo e la wa mo bo se nlo. Insider CNN Live. Oh, any people you have for hand ni go. Olorun o ba ngbo. Show da kama wa si social media lati wa ma yeye ara wa but aba lo meka ta de o ye ko polo wa pe ni ko ye ka di ko ma wa bi eran ko na a ki se animal se ba du ara lo se meka so nu e logun wa le ni
e ma gba mi sonu ense ni ki lo nse to ngbe ni paru enikan bi mo si bi kan enikan bi mo si le alagbo gba bi mo si le alagbo nko e ma gba mi ile lo nso lo hospital se bi tori ti bayi lo to ba te bi mo si le alagbo go mo tori ti na te fe joko lori aso pe ko ba le ma ro mo bi na lo se lo si le alagbo o bi to enu wa bi yin e pada si le egbe yin ke lo so ngbo ti bi se nu ri yin yin eyan ode yin e wa social media bless ni. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to my beautiful people all over the world. I want to tell you guys that I know I have caused you so much worries and pain. I'm so sorry. I mean my people, my fans, my family. Emma Binu Simi, Timi Yemi. You all should know that nobody will go out of this country to go and hustle. You all can witness to that. Ni mo ti bossy workshop, ti mo tutin for what to stone. So I will never stoop so low to start trouble unnecessarily. But to baya, gbogbo yin ma ri idi ti mo se se nkan ti mo se. A ni pade alagbako, a ni pade abinu ni. Eni ti ya aso to nso wa Olorun ko gbo wa yo. I just want to tell you guys that e ma binu. Eyin temi ni mo nso eyin bi mi, eyin family mi, eyin ore mi. Te o pa kilo le sele. I want you to know that ti o ba si di obirun je ku mo lo, I will never stoop solo like I said to be doing all this. Se mo pe nkan to ba ma gba unje lenu eyan. Eyin oni wo ni ran. Te ba wo awon commuters driver yen. Ti won ba mu won gba mi ti la san ba mu won e ma ri opolopo to ma bo so si ohun to ma so senu moto e wi pe a fi ke pa won te ba ma gbe moto yi lo. So an average iyalaje iyaloja ko ni gba ke ba aye ohun je nitori pe brand wa la fi ntaja ko ye yin nkan ti mo so. Then cherry gbogbo abiamo patapata mo ma tu repeat oro ti ma so fun gbogbo wa. Ika lo ma rojo, ika ko lo ma mo ma so fun yin. E je ka se daada. Iwo to ba fe koko e bale. Se ibe yin wo mi, omo enikan ni mi, iya enikan ni mi, iyawo enikan ni mi. Se wa ri tin ba ti le lo ba eni ti ko se mi ti ko ro mi, ti mo lo n baja. Won ni respect emi, omo mi, abi oko mi. Won lo je pe ka ma lo ni te ba notice ni ma lo n lo mi, mi n ja ise mi ni ma n gbajumo. Kódà mi kì í mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí social media bí nǹkan lẹ́yìn kí n jó kí n tajà mí. Gbogbo yín lẹ mọ̀ sí. Gbogbo yín pátápátá lẹ mọ̀ sí yẹn. Then ẹ̀yin òbí tí àwọn ọmọ yín bá sọ pé àwọn fẹ́ tẹ̀lé oní tíátà kan ẹ máa lọ ṣe prayer sí. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín máa lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tó máa gbé abọ́lé wọn lọ́wọ́ kan máa la. Ó lè má yẹ ẹ̀yìn. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín máa lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí ò sọ o. Then ṣe rí àwọn tó sọ pé ẹ ti jù yẹn lọ. Bí ká ní pé ẹ̀ ń túṣe ọlọ́run wò ni tẹ bá ní èèyàn kan ju nǹkan lọ. Ibi tẹ́ni ẹlẹ́ni ti ń jẹ tó ti ń mu. Èèyàn ń ba ayé èèyàn jẹ́ lójú lọ. Ẹ̀yin gbé kókó fa abẹ́rẹ́ gúnra yín wò pé nǹkan tẹ́ni yín ṣe ṣé mo lè gbà á. Kò sí ẹni tó Ọlọ́run ló ju everybody lọ. Mo ọ̀rọ̀ fídíò tó bá jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ tí ò máa fò lọ sókè fò lọ sísàlẹ̀ máa sọ pé ẹ wọ́n lara òun torí òun kọ́lé torí òun bímọ torí òun lọ́kọ. Kò sí nǹkan kan nílé ayé yìí tó fi yọ̀yàn. Kò sí nǹkan kan ẹ má fi gbogbo kinní jọ̀jì mi. Kò sí nǹkan kan tó fi yọ̀yàn. Then mo mọ̀ yàn bú mo lè bá tèèyàn jẹ́ àwọn èèyàn pọ̀ lẹ́yìn mi tí n bá bẹ̀rẹ̀ jà wọ́n máa support mi. Wọ́n máa support ẹni tẹ́ fẹ́ lọ bájà ṣe mọ tó wà nù. So ọjà tèmi lèmi fẹ́ tà. Èmi láìkí owó gan ẹ̀yin èèyàn dẹ̀ mọ̀. Mo láìkí owó lẹ́gbẹ̀ẹ́ mi ò ráyè jà. Ohun tó bá wá mú mi tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ yẹn ó yẹ kẹ́ mọ̀ pé ẹni yẹn ti ṣe àìda tó mú ẹ̀mí dání. Ẹ understand. Ọmọ yẹn ni kẹ́ ẹ pè ẹ̀yin èèyàn. Òun ni kẹ́ ẹ pè pé ibi tó ń ṣe fáwọn ti yẹ. Àwọn colleagues ẹ lọ stop ẹ lọ stop ẹ lizzie anjorin lọ fi lọrùn sílẹ
se ri emi ti an gbo mi mo to ro emi lorun ohun ki mo talking de duro si lori ti ko ba forun temi le emi no ni forun e le e gbo mi se ri social media o dabi meja our celebrities ni ati eni ti o celeb nitori social media ti di nkan to je pe ko to wo eni ilu ohun na kokko ma wo mu e pe ise ki le ni nse kilo fin jeun ibo lo wa ona ma wo mo ko to wo any ilu in the whole world so since to ba ti so ko fe ba image oni meji je emi no ni da ke e understand so le kan si eyin temi e dariji mi seri o da bai ki n soro sita ju ki n ma se nkan ti o da labele o ju ki n ma woran ko wa han ta mi le mo e understand to ba ya evidence ma jade awon to ranse na to ti su awon omo yen lawon na nle kikini sita because o fe seru ba won pe ta won ba sa awon asiri to jo wa laarin awon kon ma lo fi ham awon awon na no nle ke out so eyin temi fans mi eyin baba mi eyin iya mi e mo pe emi Lizzy Anjorin ani iya bi eni laso ni mi lori chirisi ani baba ni mi bi kini bi eso lori sirisi e ma binu lati oke lohun latodo daddy mi lohun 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 de sale de arin eyin ya mi e ma binu eyin sister mi ma binu e ma foriji mi ni o ti ko ba ti jawo loro mi a sese bere ni o a sese bere ni o a sese bere de bi pe won su awo 10 billion eyin le de ma san owo yen eyin le ma san gbogbo yin le ma yin omo Nigeria ogo ile ma dale ma so kwa di bi mi lorun le ni ni bi di bi lorun le lai lai video bi tun ma jade lai pe akole e ni ah e wo cha katia please subscribe to Face TV Africa and turn the notification on Face TV Africa ejo e subscribe hete Face TV was